òṣèré káàkiri ilẹ̀ Yorùbá láti ìlú Òṣogbo, Ẹdẹ, Ìbàdàn, Èkó ló péjọ sí ìlú Ẹdẹ lónìí láti wá ṣe ẹ̀yẹ kẹyìn fún ọ̀kan lára wọn, ẹni tí ó jẹ́ adarí wọn rí, ìyẹn ọ̀gbẹ́ni John Adéwọ̀yí Adéwùmí tí gbogbo èèyàn mọ̀ sí Tàfà Olóyèdé, tí ó ṣaláìsí ní ọjọ́ kìíní oṣù kejì ọdún tá a wà yìí. Ìlú Ẹdẹ ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láwà yìí tó ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọ̀kan gbòógì nínú àwọn eléré ilẹ̀ èdè Yorùbá, ìyẹn Tàfà Olóyèdé tó ṣaláìsí láìpẹ́ yìí. Àwọn òṣèré orí tíátà lọ́kan ọ̀jọ̀kan ló kóra wọn jọ láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọ̀kan gbòógì lára wọn tó tún jẹ́ ọ̀gá wọn ní ìlú Ẹdẹ. ọ̀kan lára wọn àti ẹni tó jẹ́ ọ̀gá wọn, ìyẹn Tàfà Olóyèdé, tí ó dágbére fún ayé yìí ní ọjọ́ kìíní oṣù kejì. Àwọn ẹgbẹ́ TAMPAN àti àwọn ẹgbẹ́ òṣèré káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Ògùn, Èkó, Oǹdó, Èkìtì ló kóra wọn jọ láti wá fi ẹ̀kẹ́ fún Tàfà Balógun ní ilé ẹ̀ àti ìlú ẹ̀ Ẹdẹ.
Ṣẹ̀kí olóró nílùú Ẹdẹ ní àwà yìí, ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣe dágbére tó sì ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọ̀kan gbòógì lára àwọn òṣèré èdè Yorùbá, Tàfá Olóyèdé ní ìlú Ẹdẹ.